Elemosho awo onísọdún o, Elemosho awo kú ọdún. Ìfákọ́ládé wa ṣàmọ́dún, àṣeṣe tún ṣe. Olórí rẹ ló rán mi wá bí o, Ìfákẹ́mi ló ní kí n kí ọ o, ó ní kó pẹ́ láyé kó ṣàmọ́dún. Ìfẹ́ mi máa sọdún o, Ìfákọ́ládé ọkọ mi. Ìfẹ́ mi ò wá pẹ́ láyé, Ìfákọ́ládé wa ṣàmọ́dún. Olólùfẹ́ mi ní sọdún o, ó kú ọdún o. Ìfákọ́ládé ó kú ọdún o. Elemosho wo kú ọdún kúyè dúkọ́ríjò pẹ̀lẹ́ ayé kóríjò sọ̀pọ̀lọpọ̀ wọdún lé ayé. Ọlọ́jọ́ òbí tó ní o. Ìfákẹ́mi Àjọkẹ́ ló ní wá mọ̀ kọ́kọ́ òun ó ní ìfẹ́ mi ní sọjọ́ òbí lónìí o. Ìfákọ́ládé ọkọ mi wá pẹ́ láyé, Ìfákọ́ládé ọkọ mi ò wá ṣàmọ́dún. Ìfákọ́ládé ọkọ mi ò wá pẹ́ láyé, Ìfákọ́ládé ọkọ mi ò wá ṣàmọ́dún. Wá pẹ́ láyé o, wá pẹ́ láyé, wá pẹ́ láyé o, wá ṣàmọ́dún. Ìfẹ́ dùn ó dùn ó dùn tó yín lọ o, ìfẹ́ dùn ó dùn ó dùn tó yín lọ. Olówó orí mi ní máa ń sọdún o, ìfẹ́ ayé mi ní máa ń sọdún o, ìfẹ́ dùn ó dùn ó dùn tó yín lọ. Olórí Ìfákẹ́mi ló wí pé o, ẹ bá ń kọ́kọ́ mi o, Ìfákọ́ládé. Ìfẹ́ ayé mi ò wá pẹ́ láyé, wá ṣàmọ́dún o, kú ọdún. Elemosho awo kú ọdún o. Ó kú ọdún kúyè dúkọ́ríjò pẹ̀lẹ́ ayé kóríjò sọ̀pọ̀lọpọ̀ wọdún lé ayé. Ìfákọ́ládé o, àbọ̀rúbọyè lè bá o. Elemosho awo onísọjọ́ òbí lónìí ńlẹ́ o. Táwọn bá ń porí akọni a sì fi dà lálẹ́ gàràgà. Aya rẹ ló mọ rírì rẹ ló ní wá mọ̀ kí ó kú ọdún. Ó lọ́kọ mi ní sọjọ́ òbí lónìí. Ó ní wá mọ̀ bá kí fi ayé mi, wá mọ̀ bá kọ́kọ́ mi adé orí mi tí sọjọ́ òbí lónìí. Ìfákẹ́mi Àjọkẹ́ ló rán mi wá bí. Ó ní my darling husband ó kú ọdún o. Ó ní my darling husband ó kú ọdún kúyè dúkọ́ríjò pẹ̀lẹ́ ayé. Happy birthday to you ó kú ọdún. Ìfákọ́ládé afẹ́fẹ́ ò ní fẹ́ kó dominú àgbọ̀nù, dandan ni kò pẹ̀lẹ́ ayé. Ọmọ aráyé ò ní gbára ọwọ́ rẹ̀ dànù wò lágbára Ọlọ́run ọba. Ire kún ire ọlá kún ọlá lágbára Ọlọ́run ọba yìí kún yìí. Àkọlé kún àkọlé o. Àsọyìnrẹ́ ò ní fàyà Ìfákọ́ládé o. Tútù tútù la bálẹ̀ olúwa ilé rẹ̀ á máa tutù fowó á máa tutù fọlá lágbára Ọlọ́run ọba. Ìfákọ́ládé ó kú ọdún kúyè dùn. Àkànjí o, alákànjí tí sọjọ́ òbí lónìí mo wá kí kú ọdún kúyè dúkọ́ríjò pẹ̀lẹ́ ayé. Aya rẹ ní ìwà mọ̀ kí ó délé àwọn bàbá tó bí ọlọ́mọ Ọ̀yọ́ nílé. Ọmọ Ọ̀yọ́ máa láàbí òjò pàṣẹ kẹrẹmẹdì ọmọ àtìbà. Járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo dé sí Ọlọ́run kàtì lọ járe lé àwọn bàbá rẹ̀. Ọ̀yọ́ aláàbí òjò pàṣẹ kẹrẹmẹdì ọmọ àtìbà. Ọ̀yọ́ ládé wà kí kówó rà dé. Ọ̀yọ́ ló lọ ọba, Ọ̀yọ́ ló lọ ọba tí rọ̀kọ́ tẹ́ kankan o. Ọ̀yọ́ ló lọ ọba, Ọ̀yọ́ ló lọ ọba. Ọ̀yọ́ ló lọ ọba, Ọ̀yọ́ ló lọ ọba tí rọ̀kọ́ tẹ́ kankan o. Ọ̀yọ́ ló lọ ọba. Ọ̀yọ́ aláàbí òjò pàṣẹ kẹrẹmẹdì ọmọ àtìbà. Ọ̀yọ́ nílé o, ẹ̀yin lọmọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ẹ̀yin lọmọ àrùn tánú ò gbọ́dọ̀ ṣe. Ọmọ òfò tó fò ò gbọ́dọ̀ ṣe. Fínísì làmẹ́rin tí jogún ọlá, fínísì làmẹ́rin tí fọwọ́ láyàgì. Ọ̀yọ́ ló ní kárìn ká sọ́kọ̀ o, Ọ̀yọ́ ló ní kárìn ká pọ̀ kó yẹ èèyàn. Ajíṣe bí Ọ̀yọ́ láàárí, Ọ̀yọ́ ò tẹ́sẹ̀ bí bàbá ẹ̀yìn
kọ̀ọ̀kan Ọ̀yọ́ ládé wà kí kówó rádé Ọ̀yọ́ lọ́sùn ní kó lówó gbowó kí wọ́n bá kó dá tọwọ́ ẹ̀ sílẹ̀ ṣebí kò lè bá dìjà kó lè bá dápọ̀ nìkan ọmọ ọba aládèrè bá rí nǹkan mú jẹ ńlẹ́ ọmọ Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ àti ìbàlẹ̀ o ajíṣe bí Ọ̀yọ́ láàárín o Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan ńlẹ́ ọmọ ládé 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 o ńlẹ́ ọmọ Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ àti ìbà Ẹlẹ́mọ̀ṣọ́ o Àkànjí o Ìfákọ́ládé o Ìfákọ́ládé sì ń sọjọ́ bí lónìí o ọdọọdún láàárọ̀ rògbò ọdọọdún láàárọ̀ Haúsá ọdún ìwálé èdè ká máa ṣe rọmọbì lórí àti happy birthday to you òkú ọdún Ìfákẹ́mi Àjọkẹ́ ló mọ rírì rẹ lónìí wá mọ̀ kí ọkú ọdún Valentina lónìí wá mọ̀ kí ọkú ọjọ́ bí tòní ó ní my king happy birthday to you o long life and prosperity nílẹ̀ ayé lágbára Ọlọ́run ọba Ìfàgbé ibi Ìfákọ́ládé Ẹlẹ́mọ̀ṣọ́ àwọn òkú ọdún kúyèdùn lágbára Ọlọ́run ọba lágbára Ọlọ́run ọba onífọdún ìsàṣe máa ṣe ìsàmọ́dún àṣẹṣe túnṣe o àṣẹṣe túnṣe ó sọdún èyí o ó ṣe mí sí àṣẹṣe túnṣe.